Hello viewers, my name is Dr. Omane Adoye. I'm a content creator, filmmaker, and medical practitioner. Please, I want you to subscribe to my YouTube channel. Also, click on that bell to get notified anytime we upload new content. We upload at least 3 times every week on Tuesdays, on Fridays, and Sundays. Expect informative, entertaining, and soul-lifting content from this channel. We will give you the latest gospel movies, entertaining skits, and shows like Medical Tips, Kini Yorubanwi, One-on-One with the Champion, and many more. Please don't forget to subscribe. We will serve you best. I love you. Ogongo TV, the lead on air. Hey, it's out at last. Agbara pa cinema tan re ti jade o. O pa ye ni. One of the best of the artists, Shola Oladebe, Mama Obafemi, Batmania, Tokotaya Okoro, at awon agbo osere ibi standing mirror, gbogbo won patapata lo futu meje, front and pan ninu bush. Kẹ́ríkẹ́rí kẹ́ńtẹ́ lọ̀rọ̀ ọlẹ̀ yìí dà yóò inú ògbọ̀dún àṣà tó máa jò lọ́wọ́ fàìfàì ṣọlá ọyàn àdéjọbí fà kékọ́rí láti lóun ò nígbà àgbààgbà méjì ló fẹ́ mú mẹ́rin kò tó yé ọkùnrin wá tàtọ̀rọ̀ kóòdù tó tàtọ̀rọ̀ ẹ̀rọ tó máa lómi kẹ́kọ̀ọ́ fún ìgbà wọn lọ. Èèyàn ó da o ẹ wo bómi jẹ ìfẹ́ ṣe ń bọ̀ gbòrògbòrò lójú ẹ bá wá rí sọlọ yin àjọjọbí ẹ bá mi sọ fún yín pé ẹni eegun bá ń lé kó máa sá lọ ni o kó pé bàtà ẹsẹ méjèèjì kó máa sá lọ sọdọ olùgbàlà ni nítorí tó bá ti ń rara ayé ó lè má ti ìrarẹ ọrùn o ojú ògbà rẹ kára bujìbujì ní sinimá ògbà ayé mi ẹni sọtẹtìlì ní ìgbò fojú pa ọlálẹkùn àmọwò ẹrẹtẹbà adélékè òṣìdẹkọ ó ti wà káàkiri ibi tí wọn ti ń ta báyìí má kọjá mi olùgbàlà.
ajo gbo ko lo fo be ka de si pe ni kan o gbodo re lo mo mi lodo lo mi tutu o ke ki lo fa awon mo yin gbogbo ala ni to sele ni orun to lo gbogbo awon to lo be lo re mu mi ni won ti fi ku se faje o ti won ti je olorun pe mo wire abi o wire o do le mi tutu ma lo be mo o o wire o do lo mi tutu Pakekemi. Parekemi. Mo nife re gan. Wo. O so tori gbadumo ti o wo. Eye keye lasan lo ma fi je. Parekemi. Tu ala si o. Mo si ayin. Mi parekemi. Aye mo. Ki wa ndo gboro ere un wa nu fina. Ah, ki lo de? E mo ti wi fun o. Je suis un peu plus de temps. Wo baba mi lo ba lori ohun gogo nile yi o gbo tori mi are mo to si wo yo ba lola lo nwo ye o ba tu owo kan wo ini so ti are mo ba ni o penu fe ra bi abebe emi olukan bi abolu lagara da kiran pe o ah ko jobula bula ko ho yaya oru e laso a ma pa ni Emi mani. Wo, o ya yin. Ah ah. He. O si mo mi lana o to do ni o. Are ma bi ki won tin pe o. O mo mi lana o to do mi. Mo so fun o pe o fenu fe ra bi abebe o. Su ara re mo je ri olodo fade ka mi mo. Emi. Wo. Tin ba ro ru o. Ibi mo. Biru sa re mi. Ibi mo. Biru si biru sa re. O biru si mi. Ibi mo. O biru mi sa pe ara mo jo ni. Allez, Hey, arema abi ki won tin pe o mo ti so fun o abuku la so kan lele to kan yi o ijo tin ba tu ti ri owo re lara fade kemi mi wo abuku la so kan ni o kan o fi gba abuku mu emi mami won bi won gbe si o ba ah man so la wo won je so mo lami lami o ko so man so la man so la ah emi man so la bi man so la man man so la bi mo man so la bi man so la Ah! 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 Ah!
Eyin oloye. Eyin oloye. E se je ka foro olukan bi atobirin to nja si e je ka fiyan sile. Won ni ti gibare lugi to ki e la koko nyo. Ah ah. E ma je ka ma se yan bi oka. Ah ah. Iti o gede la so loro olukan bi. Ate ton don ja so birin. Ko to tan yu adasi. Ah ah. E ma je je ka fo e je foro le ka soro didi. E ti edunu. Eyin oloye. Ni bole ba oro aborede kabisi owo yin na lo wa jo bi pe olukun bi gan ti to omodun 15 be ni kabisi be ni kabisi ohun to ba ti ya en pe mo e je ka ranse si bere re ka tete se tutu da se ipo abore yi ti n peju deyan ba de peju lori mi se kese ni o ba nbe egbe ranle Kabiyesi fe sologun mi deke ah ewo ara e ti wo babala ah
kesi mo wo omi odo lomi tutu ni kabiyesi mu la san bade bayi o e ja dupe pe kabiyesi ogu se be omi odo lomi tutu yi ladi o mu nigba to nbo lona oko ibe lo ku si omi odo lomi tutu ti deru gege kesi wa ma wo odo lomi tutu lomode ilu yi mu lagba ilu yi mu e wa wo odo ohun na lo wa di pe won wa mu ti gbo won ku pi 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 ah ogo ponle o mo doro ogo ponle o mo shiga o eri ara babo ya babo gbadun e wo e fun mi lojo meta igbo to ba ye nwo lohun o wo lo ewe to ba ye nja won o ja egbo to ba ye nwa won o wa kala baba le ya e da mi da ko ba je lori awon baba mi o si se tiri ara babo ya kala kabiyesi ya ya ni o tori opo olu ko gudo wo gudo wo e da da mi emi mo so be ko ba je lori awon baba mi Olukambi se lo to lo si ni fe mi ba mo ni fe kuda e ko la lada ku e wa emi na mo mo pe ko so n to le ya fe mi ati e be ni kuda eyin are mo abi ki won ti pe ko si n to le se ko si n to le se o n to ba we men ko fe mi e so eyin life mo ni so pa won baba mi won wa ba mi toro re lowo baba re se looto eyin ni pe emi lo wa da yo olukan bi ori mi omo si o ah olukan bi mi o ah oga amo un ni fe bo se de fi la re yi o fe ba e mo de mo ti fe bo lo ti wa fe se ba ti fe ki mo de ta ba ti bo ba ri bo se ri eh oda po emi gan loko ju Hey, yalla kan jisi. Laye oba aderogba baba wa ogunrogba ni abore igba na. Isele nla kan se ninu ilu yi. Ogun buru to be gede bi pe opolopo emi lo sofo. Abo ogbo mi. Siwaju asiko ti mo wi awon alale ilu yi o pada leyin wari o awon orisa bi igbedu to kokko telu ido oro mi ni janjan ti sure sire oko wa awon orisa bi afati ti ki je ko gun wo ilu wa sugbon ilu to didi ogun si wa lasiko yi lagbara ju wa lo won ko wa leru won ko wa leru pelu won si fagidi mu wa lati ma bo orisa won ti se orisa gbemi la oro mi oye o lasiko yi ni olori fafunke ti se ayaba aderogba nigba na lo wa ba orisa gbemi la idamaje mu be to ba le se fun ohun ko won o dominira ko won si tun pada sile baba ohun pe atohun ati gbogbo oluwa ni ahin a o ma bo orisa gbemila idire ta se ma se odun agbemila lekan lodun ninu afin wa mo mo pe o mo woye pe kini idi ti mo fi n so gbogbo asiri ifun
okare o ye ko ro be ni toto eyin so mo pe losu pa to lo lopo mo odun 15 ojo ori re isi re ninu idile wa ni ahin ojo ori to lapere ni tori pe omo okunrin ti fa ba ti yan ninu idile yi ni kete to ba ti le pe omo odun 15 o gbodo bere si se ipese sile fun ise abo re idire ti mo se nso gbogbo awon asiri won yi fun ko wa fi so wa la bi are ko ma ba gbagbe ko wa to sibe o awon orisa wa si tuku awon orisa bi orisa latisa orisa gbe ni nija orisa pe na orisa bi abaku ati orisa oniban gbogbo awon orisa won woyi ni awon orisa ise edale wa yato si orisa gbemila ta mu ti lu odikeji wa ta ma se tutu fun lodo odun lati dupe lowo re nitori na mo ni fi tu ole ti ni o le mo pe igbaradi re yo bere ni kiakia ojo mokanlelogun lo si fi se oro mi o yi obi o pere pe ni o pe jo pere o le pe ta ni re se ni o dele o le le o pere mo le ni tata kan to ta o lo won gbe o abo ori ana gbe ni to gbe o pe mun bi da wa ko o se wo o se wo o ti gbe la wa o da nu gogo kaka alo re se mi mu si o lu olo ni o gbagba ti je o se mi je o yawo egun yen fun gan ka je n lo ni o ko ta mo ko pe o ta je o gbodo po o lenu re o ti gbodo ko eduwo na eduwo na emi lo tunde olukan bi ko yayin gbo nkan to se laarin won ati are mo are mo are mo mo ba are mo gba yawo re ata yo bumi ayo ka le mi lo ba dan re wo yo je yan yan su iwo na se o le so soju e to ba wa nbi so mi su wa e mo wa re ni enu po ju lo o ma ko jaye re o se mo bu do dan re wo lo se mo nse nu Emi o tun ba mi wi a ni odige fun mi mo fe ta yo sa sa ki o ha ki o ha ki o ki lo ba so lara mo ni ko dide ni ori re pe oya ori re gan ni ta yo oya ta mi lo jo ko mi jare en joko What are you for me? Saki. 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 Hey, Olukanbi. Gbogbo eto ti mo se fun Olatoro wa. Ba ti se fawon baba nla wa to du wa lomo nu ngba to si dori baba re na be na la se fun ti mo gba to si ti je pe iwo ni famu gege bi abo re to kan jodo ka se fun wo na nu adura mi kan ni pe keleduwa o je ki wo na o le fi lomo lowo gbogbo nkan to ku ta se loni ni isin kojura npe lo awure kekere na ni ta ba ti sawure on tan eti ni pari nu eto kutu dola olukanbi wo owo otun re ko fi lo po ile eleta kari oya wa te owo na si waju enu re bayi ohun ti n ba ti wi o ni ko ma wi mo si so o owo to fi lu ona yo ti do wa ase o so ti setan lati ma wi tele mi leyin ehn o ya ma so bayi
boju ba ko orun sisu ni isu boju ba ko benu ba je koro ihunjo ni oju ihunjo benu ba je koro si loju ihunjo emi olukan bi mo do orun soju awon ota mi loni emi olukan bi mo do soju awon ota mi emi olukan bi mo di won lenu eyin ota mi loni o tayo tayo lala aye rojo tuntun tayo tayo lala aye rojo titun terin terin lala aye sodun terin terin lala aye sodun lato ni lo ki gbogbo agbaye o ma tewo gba mi tayo tayo lato ni lo ki gbogbo agbaye o ma tewo gba mi tayo tayo ki gbogbo agbaye bere si tewo gba mi terin teye lato ni lo ki gbogbo agbaye o ma tewo gba mi terin teye o ya wa fi owo na gba awuje re le meta mhm o ma kini o to kari eh bo si wi ba on lagbara awon alale ile yi lagbara awon orita mesesan to te ilu onipoto wa ido bo ti wi taro ro mo o se be o ti tan na no ni pari no ito ku tu dola o kari obere o kari ju omo okunrin lo na no to eyin alale ile yi lori olukan bi la se wa bi loni o se ni ke ma sure tete bo wa ke wa je mi e wa duro tolukan bi e ma jo sise o oni se ni ke wa gbe onija ke wa tin leyin e ma se ti loju o iwo orisa gbedu o iwo to kokko pelu wa ido orisa fati iwo to ki je ko gbo won lu wa iwa oro mi ni jojo iwo to sure sawon ire oko wa orisa gbe mi la iwa gbomo la lojo isoro gbogbo eyin run mo le mara arun poku tete ilu wa ido se ni ke wa ti omo yin leyin o e se mo dupe o tori mo mo pe ti je wa ehn eh olukan bi ise to ni pari nu sugbon won o gbodo ma ki o ni lo so ori leyin ojo keje ta ba ti bere ise ipese yi o tun ni fi inu ile agbara isile o titi di ojo mokanlelogun re o fi pe tori pe leyin ojo keje yi awon erumo le o ma wole to wa ni kankan lati wa bo se pade bo o ti gbo ehn eni ti pari nu o gbere oju awole lo sun won do omokunrin lo nanu o kare lati wa ra wa pada si odo Olorun
ese ti ko mo wo ti ko mo se ni a kon mo agbelebi fun atuto si lara ade mi ade egun atugun ni oko legbe leyin jo keta lo ba jidide ni igba to jinde tan o gba agbara lowo iku o gba agbara lowo epo o ni iku oro re da isa ku isegun re da lo ba jinde o eyi ni re itagi te wo jesu ku fun wa nitori ese dede wa ana apalara nitori ere koja wa bibeli wi pe nitori olorun fari to bege to fi omo bibe kan so fun keri keri ti o ba gbagbo ki o ma ba se bi lo ki o le ni iya ni pe ko olorun fe wa eyan ara lu yi olorun fe wa ibadara ka fe wa fun jesu nitori re la fi fiya je la fi se ohun gbogbo fun eyan ara lu yi jesu wa nitori ti wa o wa ku fun wa nigba to de ojo keta o jide kuro nu koku olorun fe wa o fe wa to be ibadara ka fi wa fun jesu ora le peju ibadara ka gba jesu gege bi oluwa to lugba lawa ibadara ka gba jesu iku oro ti ba ku iya ese ti ba je gbogbo re lo ti ko lo jesu oluwa o ma se o tori mi lo se jiya nje re enikeni to fe fi aye fun jesu nitori pe olorun fe wa o fe wa gan arakunrin ati arabinrin ibadara ka fi aye wa fun jesu loni ibadara ka fi aye fun jesu jesu fe wa o ni fe wa omo olorun ga go ni ibadara ka fi aye wa fun jesu ìyá mi o bá mi ǹjẹ́ o tó rẹ́yìn náà lẹ́kúkú bú fún mi ń ba bàbá ẹ̀ bẹ́ẹ̀ ni mo sọ ọjà rẹ̀ ẹ gbọ́ ṣé ìkankan nú àwọn òòsà wa a rí ìkankan nú wọn tí ó ti kú rí tó tún wá jí dìde bọ̀ ya rárá òòsà ni án eré ni án ṣùgbọ́n èmi ọ̀gbọ́ nínú ìtàn bọ́yá wọn ti kú rí àbí bàbá olúkan bí. Oníbàárà rẹ tún ti ń bólè bọ̀ ìwọ pẹ̀lú kó o sá máa tọpinpin gbogbo nǹkan ìṣá a wo ibi tí ó bá ọ dé o ìwọ agbọ́ rí nínú ìtàn pé èèyàn kan kú ó tún jíǹde rí ni. Èmi ti rẹ́ nìkan o. Tó kú ó tún tàjẹ́ rẹ̀ lẹ̀. Ọbẹ̀ rẹ kátikáti rẹ o ní dáràn mọ́ kó bá mi èwo lọ́rọ́ kú tó wá ń sọ ní ọmọdé ara rẹ. Olúkànbí wò mí kó wò mí dáadáa sórí ìgbáradì ọlọ́jọ́ mọ́kànlélógún tí mò ń bá a lọ lórí rẹ̀ ó ní kó gbájúmọ́ o gbogbo ọ̀rọ̀ ẹnìkan kú ẹnìkan jì bótobòto ní létí tèmi n ò sì fẹ́ gbọ́ mọ́ tó o bá ti ń bàgbàrì rẹ lọ àwọn alálẹ̀ ilẹ̀ sì ń bọ̀ wá bá ọ ṣèpàdé pọ̀ njọ́ tó o bá wá rí wọn gbogbo òbéèrè tó bá fẹ́ bí wọn ọmọ bí wọ́n gbà náà. Ìyá olùkàn mi èmi ń wọlé lọ mẹ́gbẹ̀ẹ́ lélẹ̀ ń jí lórí orí ọ̀rọ̀ ńlá. Àwọn nǹkan tó bá mọ́ pọ̀ lọ dání ni kò máa ń kọ́ mọ́ sọ jáde ọ̀rọ̀ kú èmi ọ̀fẹ́ gbọ́ ọlọ́run ní jẹ́mi ọ̀rọ̀ kú láwọlé sùn. Lágbára àwọn tó tẹlẹ̀ ìdó ẹ̀ ní kú kókókó lára ọta ń lé ara yín ó yá. Ẹ wo ifá tí mo dá
on je ko ye mi pe omi olomi tutu ni ka be so mu o o se lara won fi ya ah odo olomi tutu akaye fi na leleyi o odo olomi tutu to ti deru jeje eh tarugo mu ti ku todo mu ti ku ah ni lo ba ri ba ba wo la wa se se afi ka wo gupon leri hein ah ogun pon le ah ah wala la lele yo ah ah oloye osi ogun pon le afi kile du agba wa wala lele ah ah. Inu kan bi o ti le pin ko to wole lo su. A bi wo omo wo wa le le ida yo Olorun. Ah. Ah. A be ri nkan. Ile kun yara re gan ko ti ko to wole su. Oni bo to mo to. A si nbi lana ni si n pa won kan ku awon kan ti nbi. Ah, mon chomo awon alale ma je aje bi o ewu mo feran ere itage ti e seun e sugbon mo fe bere kan se okunrin te fi han wa hun se osani abi eyan elera ara bi ti wa eniyan ni as tun le pe lorisa sugbo ju orisa lo mo so na pe o sa nla lo gbodo je te ni oku o si tu jinde ah ah o sa nla lo gbodo je jesu ki se orisa nla o o tobi ju gbogbo orisa lo nigba ti olorun da aye o da eniyan o fi sinu ogba ajara o wa pase fun won wi pe ki won ma se je eso kan ni aarin gugu eso ti o wa nibe e ti nse eso buburu imo ki lo sele se ni eniyan ko ti iku ti o lo je eso ti olorun ni ko ma je nitori na ni aarin awa ati olorun ko se gumo eh ki wa ni olorun se fun o biro si won ni nigba na ni eniyan ti padanu oju rere Olorun o awa ti ya wa kuro ninu ife Olorun a o ni eni to ti afani lati di odo Olorun eyi ni itumo ere itage ti ewu e ki wa ni itumo eyi gan kini itumo re enikeni ti ko ba fe je ota Olorun o ni lati fi aye fun Jesu Kristo o ni lati gba iku ati ajinde re gbo nigba igan lo le doro Olorun bi ti bawo e ko gugu ese yin sile e si ko gugu orisa sile e wa gba Olorun gege bi Oluwa ati olugba layin nigba na nikan to le dara o den so fun mi bayi ni pe eh kin ko awon osa mese san to telu ido abi bedi eni lati fi sile nigba ti o ba fi sile to gba jisike bi Oluwa ati olugba lare ibe mo ti a gbe bibeli o ni iwe kan ti a gbe ni iwe kolose ori keji ese kewa o ka ba wi pe as ti se yin ni kikun ninu re eni tin se ori fun gbogbo ijoba ati agbara te ba ti le gba Jesu na ye o gbogbo yo da fun yo fun yin ni agbara to to koju ogun ah e se pe oruko Jesu abi Jesu ohun gan se pe o lagba ju gbogbo sa lo patapata be ni
ti e ba gba ton ngba na ni ayo yin yo di kikun e si je alayo ninu re olukambi ma bo mo ri o mo ti ri o ma wole bo eh mo bo olukambi ibo lo tin bo eh oni lo eh o da won ajiji meta to wo nu ilu wa ni mo tin bo o lo wa ajiji meta olukambi ni dai ah o ti bere si ririn kuri o gbogbo awon irin palapala to rin ni kekere to wa dagba tan to bere si rawole ikoye mi o bo ba ti e wa lo beyan wo a ma je lorugbanjo na fi nbeyan wo ni awon ajeji to lo kin le on se awon esun bi ti won ti wa ni ah oro re o fe ye mi mo o je sora se so mo pa fun ni so ni o ba je nje bi o ba je ke gbon mi o wa ba mi pe mo soju un o seyin un mo gbiyanju mo si ki on lo to ko to bayi ko ma kaye ni soke o lo na si re o mu gbogbo le kun nu le o si kale ta ba si we ni isin opo ogbon se ni ti o ba yo jade se yo si lekun kale bayi ba na dara dara da so ti leyin e ma se ti loju o asiko olukan bi e je ko tutara oko tara le lara olukan bi o sase baba wa waju awon erun mo le bayi a ma sase ni o ya ma sase o ehe eyin erun mo le mese san to di ilu wa imo asiko tolukan bi e je ke ko ma ke bi eku eje ke ye o ma ke bi eye eje ka bo yin le ma bi were alaafia ni ke jo joba laarin ilu wa yi o e ma je arogun e ma je arote olukan bi olukan bi o olukan bi iwo kan mo pe ni aremo kabiyesi ninu de oju e ma kore lowo inu mi odun oda na bu mi gbo kabiyesi
kéyan kan ma fọ won gba mi loju agbedo nile baba mi ta lo nto hun oro fare kemi ni ma de kemi mo gboro fare kemi aremo omo to lanko mo ro ti omo to lasi kabiyesi fare kemi ni nfe e ba nfase si o lati fe fade kemi ohun owo mi o to ma si fi gongofa to da no to ba ti ni fade kemi lo te lohun si fade kemi lohun e be ni o ti ton to ba ti jo to hun e niyan mo fase si se kabiyesi iko mo lokun ola pele o se inu re de ti dun bayi inu mi ta dupe Eyin ara abule e sanu mi. Ero olukan mi. Ara abule e gba mi e dagun. E gba mi. Omi je mo. E sa mo da mi yo. Ko ni. Ari. Olukan bi lawo lukan. Baba si ri apada wonu ilu iwa nje gbo mi e si ti mo pe ohun la bo re ti o do ti o wo pe bi lola ohun ni aja bo re ni lola o baba ri ko si nta se o abo gbo o di dedan ka wa lawari abo re lu wa gbo lo sonu o awari lo bi wa nkan obe e bo ba ri be bishop pa ni ani ke so se ale ba da lo Adeji meta yi won ni odo yin ni olukan bi wa ko to de ni awati kabiyesi mo mo bu won ni jewo awon odaran meta yi kabiyesi won le jewo kabiyesi emi ti mo pe won ni jewo e te fe nu yin fun won o e pase to ba lase kabiyesi lo to nu wa sodo wa Moses para sile re nigba to ba para sile re nibo lo ya si awo mo eh mo o ti da ai fi ni pe ni ai fe yan pe yan lo mu ara oko yin so ba te wo lumi ẹyin olóye ẹdá àwọn àjèjì mẹta padà sínú túbú títí a máa fi rí olókàn bí. Olúkan bí ọ̀rẹ́ mi. Abẹ́ tiri.
Arolukan bi ore ni. E ri. Arolukan bi o. Ha. Gbogbo orugun mererin ilu mo ti fọka so Arolukan bi ore mi. E wo. Ko si si se ko sai se o. A pada sinu ilu ni o. A ti gbiyanju to. Abi be ni. Eni kan je fun yanju bayi lo o. Ki la fe so fun ya re. Si n ta so fun o. Ari ari na nu. Ka pada lu. A pada lu ni o. Seyin wa se se bi. Ngba ta ti wa kiri ta ri. Ari la so. Soro agbo gbo mi aremo lofe aremo on lofe olukan bi ohun to ni dandan tulasi on lofe on lo ti lo laarin ilu yi o ti josu pa melo kan ta ri ilu o si eh gbo mi bo mo de ba ngeji ninu igbo agba ni o mo bi ti o wo si ojo si ni tin lo lori re yi eh se wo mo wi pe nigbati oba ba gbese ni isin aremo ni ogori ite iwo ba daya oba emi o si dana oba gbo mi aremo lo fe ba mi daku ba mi olukan bi mo ni fe yin ni gbe enu eso si tenu mo kan na olukan bi lo ni fe olukan bi lo ni fe ha
anki ansa olorun eni oku olo sapo lanla lanla olode ni abagbe agbe ama sapo lanla lanla gbogbo are so orisi osi obi adi ori apa e gba ni lowo o ma doju ti ni nisin ngbo ba di iyawo aremo emi o si dana ba aremo la fe olukan mi soro mi ojo lenu o si lo oja were ara o ki si se po ora won anjanu tin bo soro ara o si so wi pe oruko jesu yi ngba nila o ko ohun tun lagbaju gbogbo awon osa ti mo n tele leyin lo Olukanbi baba mo ti balẹ je mo ti so didi ilu mo ti so da o eto wa dun mi ju nu gbogbo oka ti mo ti se le ti mo se si ilu baba mi ilu ajeji orise ajibo e se je le mo se mi kokoko yíyọ ọmọ ní màá gbọmọ ìrùkẹrẹ ní gbọmọ ọrúmìlà oríṣẹ ìdìbò bàbá kò ní fọ́fọ́ àlàyé ní ṣáà oríṣẹ ìdìbò. ogun pálẹ̀ o gbogbo ara mo fi ń jẹ ọ ogun pálẹ̀ o mo ń jẹ ọ ẹ ṣe tó ń pè mí. Ìwọ náà mọ̀ pé ẹ̀ ń pè ọ́ lásán oríṣẹ́ ajímọ́ ó yẹ kó o mọ̀ wípé ń lè pè ọ́ lásán gbádẹ́gẹ̀ sì mọ̀ ní o òun àtàwọn ìjòyè rẹ̀ ni wọ́n kó yàn mí kéré wọ́n ní kí ni wọ́n ṣe ẹni ó bá sì ní kí ni ó ṣe òun là á ṣe é hàn gbádẹ́gẹ̀ sì àtàwọn ìjòyè rẹ̀ wọ́n ti gbé eégún lójú wọ́n ti tò ó sàláyà ẹni ó bá gbé eégún lójú ẹni ó bá tò ó sàláyà wàhálà dé bá wọn ni gbádẹ́gẹ̀ sì ò mọ̀ ni wípé ọba tó jẹ pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ èmi kíní ni ṣé bọ́mọ ẹrú ni èmi sì rèé bàbá ńlá bàbá mi ló tẹ̀lú àjèjì dúró ó wá kóyàn mi kéré òsàjíbọ mo fẹ́ dá wàhálà lẹ̀ mo fẹ́ gbógun ja ìlú àjèjì ẹ wá tì mí lẹ́yìn torí wọ́n ní ìgbẹ́ kẹ́bà ní ìfọwọ́ tilé ohun tí mo fẹ́ kẹ́ ẹ ṣe fún mi nù. ogun pálẹ̀ o ogun pálẹ̀ o ọkùnrin ló ń ké sí. ogun pálẹ̀ o mo ń jẹ́ ọ. bàbá rẹ tó tẹ̀lé àjèjì ìjọ o ẹ̀ àdéhùn tó ṣe pẹ̀lú àwọn òrìṣà ni pé ogunkógun kò ní kó ìlú àjèjì lọ. ohun ṣàjúmọ́ padà òdì àdáni mo fẹ́ kógun jẹ ìlú àjèjì ẹ tì mí lẹ́yìn mi ẹ mọ̀ sí tì mí lójú. ogun pálẹ̀ o mo ń jẹ́ ọ. ọ̀nà kan ṣoṣo tó kù láti fi ja ogun yìí náà ni pé kò gégùn sí odò olómi tútù. òsàjíbọ ẹ ṣe ẹyin aráàlú àjèjì ẹ wá gbé báyìí o ẹ dáràn báyìí o odò olómi tútù odò ló gbóná fún yín wàhálà dé báyìí o láti òní lọ. Eku ò ní kú bí eku mọ́ bẹ́ẹ̀ lẹyẹ ò ní ké bí ẹyẹ mọ́. Fi odò olómi tútù mo fi gégùn. Ẹ̀yin aráàlú àjèjì odò olómi tútù gbígbóná ni ó mọ̀ sún fún yín. Oríṣi odò olómi tútù ó di fẹ̀jẹ̀wẹ̀ fún yín. Látòmí lọ odò olómi tútù ò dúdú lù fún yín mọ́ ìkorò yín ó mọ̀ sún. Ẹ̀kú lè ò ní kú kébi ẹ̀kú mọ́. Bẹ́ẹ̀ lẹyẹ ò ní kébi ẹyẹ. Látòní lọ wàhálà dé báyìí. Odò olómi tútù ó di fẹ̀jẹ̀ wẹ̀. Odò yìí kan ṣoṣo náà lodò tí gbogbo ìlú mu àtọmọdé
atagba atoko atobe atajeji atonilu ko so mi mimo ah mo fodo lomi tutu gegun odo lomi tutu wa dodo fejewe wahala de alale ile yi egba wa o emi la se odo lomi tutu de opa iruru bata se mu oku pi omode umu won oku pi ijoye obeyi obarun sha bomode ti mu odo lomi tutu ni nku bagba ti mu ni won fosan le ti won ku oba ti mu soro re le kan gbade gesin o na para kasa mu wahala ti mo dale ti lu ajeji ah lu kan bi ti de nkan wo mo ti bale je mo ti so le olada horo o si ni Jesu yi o le gba mi o le dariji mi so ro pe je eh ewo baba awon ajoji meta won jo yi mi pe ani ko si ese te eyan le se ti Jesu le dariji yan se ri on to tun wa je tun gbagbo ni pe emi gan o mo in to sele si mi ni eyinu tubu bi pe mo ri Jesu ohun ni ayo Olorun kunu okan mi gbogbo ayika mi yato bi eni pe ma fo ki ma fo fayo ni o yi mi na baba seri bi e ba le ko ese sile awon ajuju meta ni eyin o ko nti nse tele ti oda yo ko le yo wa be si nse nto da ni si gbogbo asisi ateyin wa Olorun wa yo gbagbe re ebe si ni ma gbe igbe aye titun lati akoko yi lo o pari o ba je be olukambi mo setan mo setan eni ti o ba de ko ba be nikan ri ni o ni oko ba bo ohun lo tobi ju olukambi mo setan wahala su emi na soro e lati bi ojo meta ba eyin ise kabiyesi bawo lo se se yin e ba mi wo won kabiyesi mi mo bo se se won kilo de oloyo tun
woye pe ani lati dodo kapisi saju ka to bere se ranse kan ni lui tori n to se ni like ni gboro se ni like ji be ni eri so ija ija do pi o Amo po ti fe wa pa mi bayi bi mo ti ro olukan bi lokan nu igba to olukan bi bi mo ti wa ro olukan bi un wa n pe mi sa wa n pe oruko kan eh iran ti ya mi mi sa se wa n pe oruko un begun ti pora nu amo iya mi bi egun ti pora to olukan bi n po ko un be lohun na o na n lo o ta fi mi le lo in wa ro olukan bi mo iya mi adeke mi omo mi wo alago oro olukan bi to gbe sokan loju aye ohun na lo fin shalala wo omo mi nko ti baba re fe ohun lo se o omo mi gbo nkan ti baba re fe o mu gboran si wo na lenu omo mi wo nipa to olukan bi gbe kuro lokan patapata patapata ni ma ti ero omo mi gaku fegbe le lo jasu. Tu as vu combien tu as fini les noms? Ejo! Iwo ti e ona mo lo gba dodo olomi tutu to fi raye mu so fun wa iwin ni oni abeyan eh am baba re le yi Odo lo mi tutu deruje
pa iruru bagba se umu o kupi omode umu won o kupi ijoye o be awon ajoji meta yen so nipa e pe apa o tun jidide mi ojo keta to ba lagbara lati ji ara re dide da mi loju pe o lagbara lati ji elomiran dide Jesu Oluwa iwo ti o ji ara re dide ku nu ipo oku ni ojo keta o lagbara lati ji kabiyesi dide kabiyesi mo pase pe ki e ji dide ni oruko Jesu e ji dide ni oruko Jesu e ji dide ni oruko Jesu kabiyesi ogbe omi Abisi o bawo lara yin wa ni ewe tola ranse pe ewe tola wo mi so ewe tola ara o emi kan wa sinu ilu mo koja lo mo ba si ya odo kan mo mu mi bi mo se de pe won mu mi wa safinu bi mo se da afini mo ngo pe eyin oba ti waja oba ti ton pariwo bi mo se wole pe kin wa gbadura fun inu awon ejoye mi da gbo won wa lafin abi si o abi si ki le nwa ẹni palẹ okun mo loṣipu ẹni sukun egbe laṣo ni pa o eyi aja suku ba se pa eyin oloye kabiyesi ara mi ti ya kabiyesi aye fire o kabiyesi kabiyesi o ẹyin olóye kabiyesi bi mo se laju ba arakunrin yi mo ri bawo lo se wole gan oro re gan la so lo kabiyesi ati papa awon ara ilu na lawon ri lodo olomi tutu ibi to gbe mu mi to tun sese papa won tun bo mi sinu koko kan dani wa o mi odo o mi on goda bo lo gbe si gan kabiyesi eyin oloye emi ko Jesu Kristi ni e wo ke mo se so fun ile kan emi kan koja lo nu ilu yi ni ogbe ba si ngbe mi mo si de bi odo mo ni nbo mi mu ki san pa nsan se bi mo se gbari wonu bi mo se da fin nu ti won si tun bu omi ohun tele mi te ni gbe dani pati iya ti won si sa wole lekan ti won pariwo oba ti waja emi kan si so fun mi pe kin lo wo oba kin lo gbadura fun bi mo si lo gbadura fun
ẹyin kábíyèsí ni kódà bí kábíyèsí ti jí báyìí kábíyèsí ni ògbẹ́ngbẹ́ àwọn kò sì sẹ́nikẹ́ni láàrọ̀wọ́ tó mo bá ní kí mo sì gbé omi ẹyin odò olómi tútù àbí kílẹ̀ ti pé o ni mo fún kábíyèsí mu. Omi odò olómi tútù. Lè fún kábíyèsí mu. Kò jẹ́ wípé ọmọdé mú ikú. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ làgbà mú ní ikú. Bẹ́ẹ̀ni. Ẹ̀yin olóyè. Kábíyèsí. Ewé Tọ́lá. Kábíyèsí. Omi olómi tútù tí mo mu tí mo dà láìsàn. Òun lárákùnrin yìí fún mi mu. Kára mi fi wá lé kókó. À á jẹ́ wípé ìwòsàn ti wọnú olómi tútù náà. Bẹ́ẹ̀ni kábíyèsí. Kábíyèsí. Ẹ̀yin olóyè. Ìwòsàn lásán wa kọ́ o. Ìgbàlà, ìdáǹdè, ìtúsílẹ̀ ó ti wọlé tọ̀ ẹ̀ wá nínú ìlú yìí o. Ohun tó sì fa ni pé ṣé rí ọkùnrin kan ń bẹ. Jésù Kristì ni wọ́n forúkọ rẹ̀. Àwọn àjèjì mẹ́ta kan wọ́n wọnú ìlú wa wá. Wọ́n sọ pé ọkùnrin ọ̀hún ó kú. Nígbà tó di ọjọ́ kẹta ó jí dìde. Agbára rẹ̀ wá pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ tó jẹ́ pé a máa wo ni sàn. A máa dáni nídè. A máa tú ni sílẹ̀. Gbogbo nǹkan ló lè ṣe ẹ̀wọ̀. Jésù ọ̀hún ni èmi náà gbà sáyé mi. Tó sọ ayé mi. Jésù ọ̀hún òun ló sọ ìkorò odò olómi tútù ló sọ di dídùn. A jẹ́ wípé òrìṣà ni. Jésù alágbára tó jí òkú dìde. Ìwọ́ tó lágbára tó fi jí òkú dìde. Ó lágbára tó fi lè wo omi sàn kúrò nínú ègún. Ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ ọ̀hún. Torí pé èmi gẹ́gẹ́ bí ọmọ rẹ, mo ti mu omi yìí nǹkan kan ò sì ṣe mí. Omi yìí kan náà ló lò ló fi wo kábíyèsí ìlú olómi títù ló fi wòsàn kúrò ní orí àkẹ́jà ìgbà rẹ̀. Ǹjẹ́ ní àkókò yìí olúwa Jésù olúwa tí àwọn ajínrere pariwo rẹ̀ mo ya omi sí mímọ́ ní orúkọ Jésù. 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 Jésù ti ṣe náà nu o. Everybody. Oh, yeah. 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 Oh, yeah.
Oluka mi, Oluka mi, ọkọ mi, Oluka mi, ọmọ olomi, kò sí dàmú mi pọ̀jù, mo ti káyà mi ó kéjù, bó lo ṣe wá rìn Olúkanbí, ṣe n tó ṣe fún mi dá. Kì í ṣe bí èmi náà, mo sọnù, ṣùgbọ́n kí n sùn wá ni rí, ìyá mi, sísọnù tí mo sọnù, kí n ba lè dẹni ìgbàlà ni, ẹ wò, Olúwa ti lò mí ní ìlú àjòjì láti ṣiṣẹ́ ìgbàlà ń bẹ̀, Olúwa ti gba ọ̀pọ̀lọpọ̀ èèyàn là ní ìlú àjòjì, ìyá mi, kódà, Omi ìkorò olómi tútù, ó ti dádùn, bó lo ti ṣe, èmi kọ́ Olúwa ni, ẹ wò, ayọ̀ Ọlọ́run kúnú ọkàn mi báyìí, mo láyọ̀, ọkàn mi balẹ̀, ìyá mi, ẹ ṣeun, ẹ mọ̀ bínú sí mi, bó wá ní gbogbo nǹkan báyìí. Ìyá mi. Olúkanbí, ọ̀pàdé àwọn èèyàn tí wọ́n ń kó ẹrù lọ tìkẹ́tìkẹ́. Mo rí wọn bíi méjì mẹ́ta. Ẹrù dànù Fadékẹ́mi wọn kó. Fadékẹ́mi èwo? Fadékẹ́mi kan náà. Wọ́n ti fọwọ́ ọlá gbá mi lójú o. Àrèmọ, o ti gba Fadékẹ́mi o. Wọ́n ti kẹ́rù dànù rẹ̀ lọ. Fadékẹ́mi mi, ìyá mi, ń bọ̀. Olódà, Olúkanbí, Olúkanbí, níbo lo tún lọ? Tó bá ṣe nílẹ̀ kan, ṣe nílẹ̀ kejì o. Níbo lo ń lọ? Olúkanbí. Fadékẹ́mi, Fadékẹ́mi. Ìyàwó má dùn lọ́sìnkì, ọ̀rẹ́ mi ò sì rẹ́rìn. Wo jẹ́ wá wí fún ọ? Ó bá kọ, bẹ́ẹ̀ ló sì bá bo nílé ààrẹ mọ́. Àṣẹ o. Fadékẹ́mi, oríire tiẹ̀ lóde yìí o. Oríire tiwa lóde o. Àṣẹ o. Fadékẹ́mi. Èsùrú ìyá gan, ò ní yá gan lé ààrẹ mọ́. Àṣẹ o. Ẹ wo dábàá, ẹ jẹ́ lọ ohun tí wọ́n ṣe ń ta. Ọ̀rẹ́ mi yóò dunú lẹ́nu, bọ́lú ẹ káyọ̀ yóò dunjú. Àbí ẹ wá rí. Fadékẹ́mi ò wá rẹ́rìn-ín. Ó dáhùn dáná. Orí ìyá rẹ̀ abùn ọlọ́mọ èṣúrú kì í yàgàn o. Orí ìyá rẹ̀ abùn ọlọ́mọ èṣúrú kì í yàgàn o. Bó o bá tẹ̀bà sí yàrá ọmọ ni yóò bá ọ jẹ́. Bó o bá tẹ̀bà sí yàrá ọmọ ni yóò bá ọ jẹ́. Orí ìyá rẹ̀ abùn wá lọ́mọ èṣúrú kì í yàgàn o. Orí ìyá rẹ̀ abùn wá lọ́mọ èṣúrú kì í yàgàn o. Orí ìyá rẹ̀ abùn wá lọ́mọ èṣúrú kì í yàgàn o. Ọjọ́ náà ìyàwó wá ń kọ́ o. Ìyàwó yín ń bọ̀. Ìlú rẹ̀ bí a ti kọ́ o. Ìyàwó yín ń bọ̀. Ẹni àgbéyàwó bò àbá ni. Èyí garun ń wò. Orí ìyá rẹ̀ abùn wá lọ́mọ èṣúrú kì í yàgàn o. Bó o bá tẹ̀bà sí yàrá ọmọ ni yóò bá ọ jẹ́. Olúkanbí ni. Olúkanbí, ó kún ọlá ni mí. Ẹni fojú di pópó ajẹ pópó lórí. Ata ni mí. Ẹni fojú data
atata loju egun ni mu eni foju degun soso agun lese akerura olu kan bi o ti wa foju di popo ola mi o dandan ni ko je popo lori o ti foju di ata mi je do mi ki ata o ta o lu ko ta mi mo o ti foju di egun mi ha dandan mi ki soso ogun olese ko kerora ti e se je bo olukan bi ki nse oluwo kan bi mo eh ati yi oruko re pada si oluwa kan bi nitori o ti mo olohun eh gbo awon orisa yin lo oba mi to sangiri ulagiri kakaka oba ti emi mu re on wo awon oke iwo na nilo lati yi pada nitori yo se o lanfani to ba le yi pada si olohun otito ti baba mi je kabiyesi temi gege si jare mo iro ni o ro kan lu o ba tun wa lori kete asan bayi ah nge ile ba oni daworo bayi ah agbedo ti aba fe ge ki lo ba daworo agboro wa ro ko ka bi sada o ka mo kon ka bi keji o eh ki la wa si si bayi mo onisegun kan ni ilu ajoji ewe tola loruko re emi ati yalode ati pinu lokun wa lati lo ba lati wa mu ara re mo ara re ja ohun to ya kin pe mo un lo a lo yin ada o abo yin asun o eyi ge gugu o ta du de ra ni o o ga re Oru ka bi ara bi. Ara gba. Abo gbo. Ara ara bi o ti ya o. Tatunu. Are mo. Ah. O to ni. Olorun o ji o gbadun. Oni gbadun. Are mo oni gbadun akutu duku e lori orun. Wo. Bi awon baba e se ku, be lo mi ni o se ku. Gbogbo o jega bayi, jega bayi, jega ba ti ma se hun. Gbogbo e o dopin. A si gboye lo dile ni to ba ti ku. Atunji eh ti oro ori baun oro ori baun wo owo olohun gbogbo nkan wa atiku ati yowo olohun lo wa wo je pa lese da je olomo wa olomo pa lese da No, no.
Iya lode baba o eyin ilu moyo ni ko to mo ri ba wa na ni awa na lori o ta si gan o wa o wa kin gan o si jan rin oba ti waja ah are mo ba nbe lori akete osan ona ti o ni gba ta teru pa o gan ni mo wa ba fun. Eh, hey, Wari! Eh, mi o su orisha mo. Ah! Orisha nla to du gbogbo orisha lo le mi sin bayi. O je ni Jesu. Koda iso ji ni mo nlo bayi le pade mi. Eh, Wari! Bo bayi di ojo meta suni. Won o kan yin lara. Emi ni kokon ni o wa wa. Emi ati awon ajinrere la jo wa. E lo de foko bale. Loye yin pe are mo ba oni waja. O ni se nkan. Yesu Kristo o ti ale. Boju ba yoju. O mo ye. Yo ti ale yin. A wa nlo le. Eh e kare. Dabo baba. E mo wo le. Sewu o. O ni sewu. Ojo meto so ni won ko yin lara. Ni ma reti re o. Eh Jesu Kristo o ba se. Ni ma reti re. Ke ki gbogbo ni ko to pata. Gbogbo pata pata. Yesu oba waja are mo ba nbe lakita iso iwo lori sha to le wo ni so wo wa wo are mo so je ndete lo ba won yin ni kan ba ti se. Wa ikasi o dari ji mi opele opele oba lola oba lola eri Jesu lo ni dari ji lodo o ni kan lo le dari ji ni ko si eda kan to le dari ji ewo Jesu ohun si ti dari ji kuda papa emi gan ti dari ji. Mo ro yi pe baba mi nikan lo ja lagbara nitori pa won ni kabiyesi ile yi lai mo pe agbara kan tun nbe to ji gbogbo agbara lo lukambi Jiji ti won ti ogbe ko seyin mi Aremo.
ọdún kan bí. Fadékẹ́mi, Fadékẹ́mi. Fadékẹ́mi, jókòó. Farabalẹ̀ jókòó. Fadékẹ́mi. Mo mọ̀ pé yóò yà ọ́ lẹ́nu láti rí àwa méjèèjì. Wo, kò sógun mọ́ kò sọ́tẹ̀ mọ́. Jésù, òrìṣà tó ju gbogbo òrìṣà lọ, òòṣà ńlá. Ó ti yanjú gbogbo aáwọ̀ tó ń bẹ láàrin wa. Fadékẹ́mi. Mo rí pé lóòótọ́ lo nífẹ̀ẹ́ Olúkànbí. Olúkànbí sì nífẹ̀ẹ́ rẹ̀. Oh, gbogbo yìí tí mo ṣe tẹ́lẹ̀, mo yọ̀ǹda. Àrẹ mo. Tinú mi, mo yọ̀ǹda yín. Ọba Lọ́lá, ewu lo tí wọ́n sọ yìí. Níta àjọ sọ pé à ń bọ̀ bí wá ṣe kọ́nu o. Ẹyìn ẹ ti sàn dáná Fadékẹ́mi. Ṣé ìdáná ni ká pè yín? Ìdáná tó jẹ́ pé. Nítorí pé òyànjú ní ẹjọ́ ọ̀dáná sí gbogbo rẹ̀ dàrú. Mo sì fi gbogbo fìbínú gba gbogbo ẹ̀bùn mi pátápátá tá a kó lọ lé ìdáná mo dàgbà padà. Ẹ ṣe ìdáná wo Fadékẹ́mi. Olúkànbí. Ọba Lọ́lá. Mo yọ̀ǹda ìwúre rẹ̀. Omotola mi, má bínú sí mi, tó o sì mọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ̀. Ọ nífẹ̀ẹ́ mi. Bẹ́ẹ̀ni. Lò ń lé Fadékẹ́mi kiri inú ìlú, tó o sì mọ̀ pé olólùwà àti ẹ̀. Omotola, ohun tá a jẹ ni òjì àgbọ̀n. Ṣé bí ìwà ìpáǹle àti ìjẹgàba mi ló jẹ́ kí n máa lé Fadékẹ́mi kiri ńgbà náà? Àti pé tí n bá jẹ gàba, báwo náà ṣe máa bọlá fún mi gẹ́gẹ́ bí ààrẹ mọ ìlú wa yìí? Omotola, dáríjì mi, mọ́ bínú sí mi, ìwọ lọ lólùfẹ́ mi, ayọ̀ ọkàn mi. Ìfẹ́ ara ilẹ̀ bẹ̀rẹ̀ o, pé ẹnìkan wá láti wá kú nítorí ẹ̀ṣẹ̀ ara yẹ.
gbogbo ìlú mọ́ kí yín o. Inú mi dùn lónìí. Ajá mi relé ẹkùn ó bọ̀ láì fẹ̀jẹ̀wẹ̀. Bí èèyàn bá gun ẹṣin inú mi lónìí kò ní kọsẹ̀. Ẹni kú sí ní fìlà tó ń bẹ láàyè. Tí òye ó dúpẹ́. Òye ó dúpẹ́. Òye ó dúpẹ́. Òye ó dúpẹ́. Òye yìí dúpẹ́. Jésù mọ̀ ṣe o. Bí ìbá ṣe tirẹ̀ ni, ṣe bá wà ní lónìí. Òye á dúpẹ́. Ẹ̀yin olóyè mi àti gbogbo ìlú. Jésù igan ní òrìṣà tó yẹ ká máa bọ̀. Òun kíkọ́ ló yẹ ká máa pè ní òrìṣà ńlá. Òrìṣà tó ju gbogbo òrìṣà lọ pátápátá. Bí ò bá ṣe ti tí ò bá ṣe ti Jésù, ibo ni irú mi ìbá wà. Kábíyèsí, Jésù mọ̀ jò ṣàlọ̀. Ẹ gbọ́ báwọn olórin ti máa kọ ni. Wọ́n ní ojú òrìṣà lọ kì í ṣe ẹgbẹ́ wọn. Jésù Kristi kì í sòrìṣà. Ojú òrìṣà lọ kì í ṣe ẹgbẹ́ wọn. Jésù ìdá ó dùn sìn. Ṣé báwo rìn lónìí? Èmi ààrẹ mọ́ ọgbà kan. Ẹ ti kúrò láàárẹ̀ mọ́ kábíyèsí. Ẹ ti di kábíyèsí. Ẹni tó bá fọwọ́ pa ìdà òfin yín lójú yóò bẹ ntọ́ ni. Ọ̀rẹ́ mi sì rẹ Olúkànbí àti ìyàwó rẹ̀ Fadékẹ́mi yóò dà fún ọ. Ní ìtò ṣe ìgbéyàwó yìí, ẹ̀yìn rẹ ò ní mẹ́ni. Ó finú ṣoyún. Ó fẹ̀yìn gbọ́mọ pọ̀. Láṣẹ Ọlọ́run. Inú mi dùn lónìí. Ọ̀rọ̀ mi sọ pé ọ̀rọ̀ wa dágbàwé ẹkún dágbàwé ọ̀fọ̀.